kò sẹ́ni kankan nù. wọ́n sínú ilé wọ́n sí ilé wọ́n sí ilé dákun. wọ́n nìkan lọ ń dá gbé àyín. ìmọ̀ pé wọ́n ti dé ìmọ̀ pé wọ́n ti dé ìmọ̀ pé wọ́n ti wọlé. sórí pọ́lọ́rí burúkú nìwọ bàbá yìí ọ̀ ń parọ́ tàn mí jẹ. ìmọ̀ pé wọ́n ti wọlé. ìwọ̀n mọ ebi ẹ̀ẹ́dùn bàbá mi pẹ́ ti wọlé. pẹ̀lú ẹ sọ́hun ẹ ń bá ń purọ́ ọmọ jalè àmọ́ bó lè lọ jàdàgbà ṣé àmọ́ tó ní wọn ò sí nílé kọ́ yìí sọ́fọ́n làwọn èyí. ìmọ̀ pé wọ́n ti dé. wo ẹ gbójú òkè ẹ wò mí dáadáa ìpọ̀rí ológun lẹ̀ ń wojú ẹ̀ yìí. èmi ni olówó ẹrú làgbáyé arọ́ ọ̀jọ̀ wọn ọmọ àlàró gbẹ́dọ̀ ìgbẹ́ ni wọ́n ti là wálé ọmọ asíngbẹ́rẹ́ ogun ká bí ajere jẹgbẹ̀nẹ̀ bí àti àkún arúgbó sábì gbọ́sẹ̀. ẹ dákun. ẹ ti dẹrú lọ́dẹ̀ mi o torí olówó ẹrú ni mí owó ẹrú mo sì ná bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọba wa bàjẹ́ bíi tíyín báyìí nù jù ẹ kí ọmọ èèyàn ò ní dùn lẹ́dẹ̀ ìwọ kúrọ́ ni ọ́ kúrọ́ ìkàmánìọ́ èmi ò lágbàlẹ́ ni àgbàyà ni ọ́ ò lágbàlẹ́ ni ẹgbẹ́ mi ẹbí mi lẹ̀ tó fẹ́ pa bàbá mi ni. ìwọ ẹ gbà mí o. olówó ẹrú o